bá a ṣe fi orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní í yọ̀ sí bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní í yọ̀ sí. ààrẹ bọ́lá tínúbù àtìyàwó rẹ̀ olúrẹ̀mí tínúbù bèbí wọ́n máa fẹ́ rìnrìn àjò lọ sílẹ̀ amẹ́ríkà. ààrẹ ilẹ̀ amẹ́ríkà Donald Trump gangan ló kọ̀wé sí ààrẹ bọ́lá tínúbù pé òun ṣetán láti gbàlejò rẹ̀ nílẹ̀ amẹ́ríkà. ṣe ẹ̀ tí wàá mọ̀ bẹ́ẹ̀ bá ti mọ̀ ẹ jẹ́ n sáré já yín tán pé ààrẹ bọ́lá tínúbù ni yóò jẹ́ ààrẹ lẹ́ẹ̀karùn-ún tí wọ́n gbàlejò rẹ̀ nílẹ̀ amẹ́ríkà. ẹ tún wá jẹ́ ń já yín sí nǹkan kan bẹ́ẹ̀ yóò bá mọ̀ orílẹ̀-èdè nàìjíríà ní orílẹ̀-èdè àkọ́kọ́ tí wọ́n gbàlejò ààrẹ wọn ní ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ilẹ̀ adúláwọ̀. kò tí ì sọmọ náà tí ó jọ̀sẹ̀ kò tí ì sí orílẹ̀-èdè míì tí wọ́n gbàlejò ààrẹ wọn lẹ́ẹ̀márùn-ún. orílẹ̀-èdè nàìjíríà ló tó gbàgbá sùn lọ́jẹ́. ààrẹ bọ́lá tínúbù òun gángan ààrẹ lẹ́ẹ̀karùn-ún. ẹ wá wo àwọn ààrẹ mẹ́rin tí wọ́n jẹ́ olórí orílẹ̀-èdè nàìjíríà tí wọ́n ti rìnrìn àjò lọ sí ilẹ̀ United Kingdom ilẹ̀ amẹ́ríkà ṣáájú kí tínúbù tó dé. àjọṣepọ̀ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin orílẹ̀-èdè nàìjíríà àti ilẹ̀ gẹ̀ẹ́sì tí a mọ̀ sí United Kingdom. yàtọ̀ sí pé àwọn òyìnbó gẹ̀ẹ́sì yìí ló fún nàìjíríà lómìnira ní 1960. ọjọ́ àjọṣepọ̀ àwọn ìlú méjèèjì yìí náà ti pẹ́ gidi torí pé àbókí wọn ti pẹ́ ń sábó. ọjọ́ 17 oṣù kẹta ọdún 2026 yìí èyí ń 17 March 2026 ní ààrẹ bọ́lá tínúbù àti ìyàwó rẹ̀ sẹ́nẹ́tọ̀ olúrẹ̀mí tínúbù bèbí yóò balẹ̀ gùdẹ̀ sílẹ̀ amẹ́ríkà ní United Kingdom gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ilẹ̀ náà ṣe pè wọ́n láti gbà wọ́n lálejò. àmọ́ ṣáájú àbẹ̀wò tínúbù yìí ní àwọn olórí orílẹ̀-èdè nàìjíríà mẹ́rin ti kọ́kọ́ ṣàbẹ̀wò oríṣi kan náà. bó tilẹ̀ jẹ́ pé ààfin Buckingham ni wọ́n gba àlejò àwọn ààrẹ mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́ náà sí. tínúbù nìkan sì jẹ́ ààrẹ àkọ́kọ́ tí wọ́n yóò bu ọlá fún ní Windsor Castle. wọ̀nyí ni àwọn olórí orílẹ̀-èdè nàìjíríà mẹ́rin tí UK ti gbà lálejò rí. ẹni àkọ́kọ́ òun ni Tafawa Balewa olóòtú ìjọba tí a mọ̀ sí Prime Minister ní Tafawa Balewa nígbà tí ilẹ̀ gẹ̀ẹ́sì gbà lálejò lọ́jọ́ 14 oṣù kejìlá ọdún 1965. Tafawa Balewa ni olórí nàìjíríà àkọ́kọ́ tí ọbabìnrin Elizabeth kejì gbà lálejò tó sì fi hàn pé ipò aṣíwájú ní nàìjíríà wà nínú àwọn ilẹ̀ áfíríkà tó kù. lásìkò tí UK gba Tafawa Balewa lálejò kò tí ì ju ọdún 5 lọ tí nàìjíríà gba òmìnira lọ́wọ́ ìjọba ilẹ̀ gẹ̀ẹ́sì. ṣùgbọ́n ìlọsíwájú àti iyì tó wà fún orílẹ̀-èdè nàìjíríà kún àwọn òyìnbó náà lójú jọjọ. ẹni ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ olórí orílẹ̀-èdè nàìjíríà tí wọ́n gbà lálejò nílé ọba United Kingdom ó ní ajagunfẹ̀yìntì Yakubu Gowon. ọdún 8 lẹ́yìn tí UK gbàlejò Tafawa Balewa ní obìnrin Elizabeth kejì tó ń gba ọ̀gágun àgbà Yakubu Gowon tó jẹ́ adarí orílẹ̀-èdè nàìjíríà nígbà náà lálejò. ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1973 ni èyí jẹ́. ó sì ṣàfihàn àjọṣepọ̀ onítẹ̀síwájú láàrin nàìjíríà àti UK. ẹni ẹlẹ́ẹ̀kẹta òun ni olóògbé Shehu Usmanu Shagari ààrẹ adìbòyàn nílànà ìjọba àwarawa. olóògbé Shehu Usmanu Shagari ní ààrẹ ẹ̀kẹta tí wọ́n kí káàbọ̀ sílẹ̀ United Kingdom lọ́jọ́ 17 oṣù kẹta sí 20 oṣù kẹta ọdún 1981. àbẹ̀wò Shagari náà kún fún iyì àti ẹ̀yẹ fún orílẹ̀-èdè nàìjíríà. ó sì fi hàn pé ìfẹ́ wà láàrin ilẹ̀ nàìjíríà àti ilẹ̀ gẹ̀ẹ́sì. ẹni ẹlẹ́ẹ̀kẹrin kó tó kan Tinubu ó ní ajagunfẹ̀yìntì Ibrahim Babangida. nígbà tí ààrẹ nàìjíríà ẹlẹ́ẹ̀kẹrin tó ṣàbẹ̀wò sí UK yóò fi ṣe tiẹ̀ sáà ìjọba ológun ló bá dé. èyí náà sì ni ìṣàkóso ajagunfẹ̀yìntì Ibrahim Babangida. obìnrin Elizabeth kejì ló gba ọ̀gágun Ibrahim Babangida náà àti ìyàwó rẹ̀ lálejò. ìyàwó rẹ̀ tó ti dolóògbé lónìí Mariam Babangida. ọdún 1989 ní ìjọba náà wọ́n parí àbẹ̀wò náà lọ́jọ́ 12 oṣù karùn-ún ọdún 1981. ní báyìí tọ́ka ààrẹ Bọ́lá Tinubu òun ni yóò jẹ́ ààrẹ karùn-ún
tí UK gbà lálejò ní ti ìdálọ́lá tó ga jùlọ. ààfin ilẹ̀ Gẹ̀ẹ́sì fúnra wọn ló kéde pé àwọn fẹ́ gbàlejò ààrẹ ọjọ́ 10 oṣù kejì ọdún 2026 yìí ni wọ́n sì kọ́kọ́ kéde náà. ọdún 17 sẹ́yìn ní UK gbàlejò ààrẹ Nàìjíríà gbẹ̀yìn. ó sì tọ́ láti mọ̀ pé ilẹ̀ Nàìjíríà yìí nìkan nílẹ̀ adúláwọ̀ èyí òun ilẹ̀ Áfíríkà tí UK ti gbà lálejò tó gba ààrẹ wọn lálejò fún ìgbà 5 ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. kò sí irú rẹ̀ nínú ìwé ìtàn ilẹ̀ Áfíríkà míì níbikíbi. orílẹ̀-èdè Nàìjíríà làkọ́kọ́ o. bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti gbàlejò ààrẹ orílẹ̀-èdè South Africa nígbà 3 rí. àmọ́ àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè Egypt, orílẹ̀-èdè Ghana, orílẹ̀-èdè Zimbabwe, Senegal, orílẹ̀-èdè Morocco, Malawi, orílẹ̀-èdè Liberia, Zambia àti orílẹ̀-èdè Tanzania ẹ̀ẹ̀kan péré ni wọ́n gba ààrẹ wọn lálejò. orílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè àkọ́kọ́ tí wọ́n gba ààrẹ wọn lálejò ní ìgbà 5 ọ̀tọ̀ọ̀tọ̀. ààrẹ Bọ́lá Tinubu yóò tẹkọ̀ létí o ní kò pẹ́. gbogbo bí nǹkan bá ṣe ń lọ a máa gbé sí i létí kí lè ròyìn lórí ìrìn àjò ààrẹ Bọ́lá Tinubu àti ìyàwó rẹ̀ sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu bèbí tí wọ́n fẹ́ ṣe sí ilẹ̀ United Kingdom, ilẹ̀ ọba Gẹ̀ẹ́sì. kí ni ìrìn àjò yín, kí ni ìwòye tiyín sí i? ṣé bí wọ́n ṣe fẹ́ lọ yìí ṣé yóò so èso rere forílẹ̀-èdè Nàìjíríà àbíbò? irú ojú wo lẹ fi wò ó? ẹ máa bá wa tẹ̀lé ìkànnì yìí, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí, ẹ máa bá wa pín ká, ẹ sì máa bá wa fẹ́ràn rẹ̀. ẹ ṣeun bẹ́ẹ̀ sì ń darapọ̀ mọ́ wa. ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.